CEO of this company. Ẹlẹ́gẹ́dẹ́ ní ìsọ̀gbọ̀rọ̀ jákò. Bọ̀lọ̀ ní bàkálẹ̀ ìjánà. Ó kún lè mọ dánù gbọ̀nsì. Ọmọ abẹ́ mọ̀ sílé. Ọmọ alẹ́ ìṣẹ̀lẹ̀ àríyá. Ẹgbẹ́ bọ́wọ́ mi. Ẹgbọ́lá. Wọ́n yàn jẹ́ ní bàbá. Ẹgbọ́lá. Wọ́n lọ rí sọ́jà. Daiko. Shiga, abi siga. Are you for real? Mo ìwọ gan-an ń sọ fún ẹ wá kàn ṣe. Kí ló ń wá kiri? Mo lọ yàgbé ni. Ó lọ yàgbẹ́. Ẹ̀dùn ẹ̀jẹ̀ jínsìn bọ̀bọ̀ yìí. Kí ni tiẹ̀? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe? Pàmpá ń wọ̀nà lílé yìí. Débọ̀dé jẹ́ pépà, ẹ máa ní pé kiri kan wọ lọ. And then mind you, àwọn kan máa ń ní mind you pé I will use what I have to achieve what I need. It's a lie. Àti wípé ẹ tún ní kò sí lọ. Ṣé àlè tó jẹ́ àbíkọ́ wa ṣàmàpọ̀ fámìlì wa ń lé sà? Jọ jáde. Ìgbéraga ẹ ti pọ̀ jù jáde. Ẹ̀jẹ̀ ló ẹ̀jẹ̀ lọ fẹ́. Mosquitoes are too much. Mo gẹ̀ẹ́sì kò, ó yẹ kó ká gbé gẹ̀ẹ́sì síbẹ̀ ni. Ṣáńgbó ọba dàbí nù. Lọ́dún máa ń jẹ́ ló jẹ. Má ní ìráyè kọ́. Lẹ́mi. Mo lè wọ ẹ débẹ̀ fún àti bá fẹ́ pàtó ọ̀fà máa wọ ẹ. Gbẹ́mi débẹ̀. Bọ́dí. Ọ̀tẹ̀rẹ̀. Lẹ́mi. Wọ́n máa ti jẹ́ lọ́jà rí. Ẹ má súnmọ́ ọ̀rọ̀ fún mi sí o.